kilẹri ngba ko won ba le ki so ninu alquran ebo oniya ayu alladina amanu mo pe eyin onigbagbo ododo kutiba alaykum siyam o ti di oran yan a ti se loran yan le أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا تقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون أما بعد أدوب فون أولون الحمد لله أوبي وا أولون جو جي إتوا با فون وا إي تي أن بابو نيبا أوان أورو تو جيما إنو أوشو رمضان ti aba ma so bayi opolopo a ko ma gba awe na ni leni to yin igba to seyin igba lataka kinu ai mo yin kala ba ma shi ta ba ru be bo se ri ni ti o de ri be waju olohun oro ko se ni olohun fun wa to leni eyi ti a tun ma fun wa gbo o na ni shurut awon iwo àbí tá ń pè ní májẹ̀mú ààwẹ̀ gbígbà wàá wùjú àti tó sọ ààwẹ̀ gbígbà di ọ̀ràn yàn lé wa lórí ẹ máa wo nínú wa a ní àwọn tí wọn kì í ṣe mùsùlùmí nínú ilé lọ́fíìsì ládùúgbò tí wọ́n dẹ̀ máa ń bá wa gba ààwẹ̀ ṣó tọ́ bẹ̀ sójú ọmọ rẹ̀ ọ̀lẹ́wọ̀n lórí ṣé ìwọ̀ yẹn wà fún wọn allah akbar a gbọ́dọ̀ lọ́mọ yí pé àkọ́kọ́ ẹni tí ó lè gba ààwẹ̀ ó gbọ́dọ̀ ní islam kéèyàn ní islam kì í ṣe pé wọ́n ń pè ẹni abdulkareem abdulkareem abdulfatai ó ti wá sọ ẹ́ di mùsùlùmí pẹ́ńpẹ́lẹ́ kò tí ì sọ ẹ́ di bẹ́ẹ̀ anabi muhammad sallallahu alaihi wa sallam anabi ni buniya al-islam ala khams won mo islam e mo gbe won pe ni keyan mo nkan keyan ko ile ile oloke marun alaja marun ni islam akoko nbe ouna ni kini shahadatu an la ilaha illallah wa anna muhammadan abduhu wa rasuluhu òní pé kíni kéèyàn gbà lódodo pé ọlọ́run ọba àlékè ọlá ọba ọ̀kan ṣoṣo ni pé anabi muhammad náà bẹ̀rẹ̀ ìránṣẹ́ ọlọ́run ọba òjíṣẹ́ ọlọ́run ẹni tí ó gba ọlọ́run lẹ́yìn ọkàn tó ń pe ọlọ́run ní mẹ́ta lọ́kàn tó wá ń gba ààwẹ̀ ramadan ṣẹ́rí bó ti fèrè kò gbà pé anabi muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ ọlọ́run ni ṣẹ́rí bó ti fèrè mo ní ẹnìkan nínú wọn a máa jọ ń ṣe ọ̀rọ̀ a máa ń ṣe mọ̀nàkọ́ṣà lórí ọ̀rọ̀ ẹ̀sìn ó ń sọ fún mi níjọba bí ànábì yín wò it's just a mere warrior jágunjágun ni kì í ṣànábì ọlọ́run lẹ́nu tiẹ̀ náà subhanallah táwọn ẹ bá dẹ̀ dé nínú ramadan ó fẹ́ gbà wẹ̀ yẹn ó ń túmọ̀ sí pé ẹni tó bá ń pe ọlọ́run ní mẹ́ta lọ́kàn ó ti kọ́kọ́ fèrè níbẹ̀ yẹn ọlọ́run ò pè é pé kó wá gbá wẹ̀ ẹlẹ́ẹ̀kejì wá ìkọ́mi sọ̀láàt ẹni tó máa gba ààwẹ̀ ramadan ó gbọ́dọ̀ ti máa kírun ẹni tí ò kí ń kírun wọn ò pè é dá sáwẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ló ṣẹ̀ wá kan sọ́ọ̀mù ramadan ààwẹ̀ ramadan yẹn gọ̀gàn ẹlẹ́ẹ̀kẹrin zakat ẹlẹ́ẹ̀karùn-ún hajjoli bayitalima ni istaatọ ilé ìsẹ̀bí káyọ zakat kálẹ̀ lọ sí hajj mara àwọn nìyẹn ẹ wá wo ààwẹ̀ wà láàárín gbogbo ẹni ẹ tó wá mẹ́kọ́lé olókè márùn-ún kò ní foundation islam tá à ń pè ní foundation yẹn kò ní first floor kò kọ́ second floor kò kọ́ ó wá lóun fẹ́ kọ́ third floor sórí òfurufú ẹjọ́ ṣé wúlé bẹ́ẹ̀ ó lè dúró kò lè dúró
nitori pe kini koda polo nse pon awon oyinbo le tori gbogbo nkan ti won nse ati re ni to ko le si ori ofurufu lo se je pe eni ti o ba ti ni mara awon ko le se yokan ninu e elekeji kile ri igba olorun oba ni ki so ninu alquran ebo oniya ayu alladina amanu mo pe eyin onigbagbo ododo kutiba alaykumus siyam o ti di oran yan ati se loran yan le yin lori kini kan na awe gbigba awon olorun pe awon onigbagbo ododo olorun o so pe ya ayu anasu to ba gas pe ya yo anosu lọlọrun oba ba pe ni to pe gbogbo edeyan ati wa yi pe ni o ba je muslimi o ba ba je muslimi o ba je yahudi o ba je nasoro o ba je ju o ba je kefiri pombele gbogbo wa lọlọrun pe ni amọ leleyi ọlọrun so pe ya yo anosu awon onigbagbo ododo to gba ipo yọkan lọlọrun ti won gba ipa nabi muhammad ewu sin olohun ni ojise olohun lo se je pe olohun o pe won da soro alakoko ni al islam e to fe gba we o gbodo ni islam li anna li ibada e ri ijosin ijosin ni awe o bi won kikina se je ijosin so la yajuzu anil kafirin wala tasihu lahu kò tọ́ fún kébèrè tó ti gbà yí pé ọlọ́run yín ẹ máa sìn kó lọ wá sọ yí pé ni ẹ ní ilé kírun ní ilé gbà fáànà kí ni mo wá fẹ́ gbà wẹ̀ láyẹ̀ jùsù rẹ ni kò tọ́ fún wá láàtẹ̀ sí hùlàhù bẹ́ẹ̀ náà ni kò lálàáfíà fún àmọ́ o tó bá fẹ́ gbà nígbà pé àníyàn iṣẹ́ rere ni pé iṣẹ́ rere nǹkan tó dáa náà ni wọ́n ń ṣe jẹ́ kébì náà bá wọn ṣe ọlọ́run á sọ lẹ́sàn ẹ̀ láyé àmọ́ tó bá jẹ́ ọ̀gbẹ́dẹ àkìyàwó mọ̀ kò ní bẹ̀ sàn lọ́dọ̀ o ọlọ́run sọ nínú súràtù wákẹ́rẹ̀ ọlọ́run hal jazawul ihsan illa li ihsan ẹni tó bá ṣe dáadáa kí la fẹ́ fi sọ lẹ́sàn dáadáa ẹ̀ kọjá kí ni dáadáa náà lọ so iṣẹ́ dáadáa ni àwẹ̀ nínú ibadat tó bá gbà pẹ̀ láníyàn ọṣẹ́ dáadáa á gba ṣẹ́ dáadáa ọlọ́run sọ lẹ́sọ̀ ẹ̀ láyé ẹ̀rí bẹ́ẹ̀ àmọ́ tó bá jẹ́ ọgbẹ́ dàríkìyàwó mọ̀ anábùwà muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ yí pé ní tọ́lọ́run bá ń pe gbogbo àwọn èèyàn pé àlùjọ náà rẹ o ẹnu ọ̀nà bí ni kẹ gbà wọlé ẹ̀yin ẹgbẹ́ nu ọ̀nà bí wọlé wọ́n pẹnu ọ̀nà kan ní báàbù royal àwọn tí wọn bá gbá àwẹ̀ nìkan ni wọn máa gba ẹnu ọ̀nà yẹn wọlé àwọn tí wọn ò wá ṣe islam láyé tí wọn bá wá gba àwẹ̀ wọn ní gbàbẹ o wọn á ti gba ẹ̀sán ṣẹ́ dáadáa wọn láyé kí wọn tó kú so lóye jẹ́ pé islam làkọ́kọ́ fẹ́ tó fẹ́ gba àwẹ̀ ẹlẹ́ẹ̀kejì wàlúùlù ẹni tí ó fẹ́ gba àwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà ó ti mọ ọ̀tún yàtọ̀ sósì tí ò bá ti bàlágà kò ń ṣe ọ̀rọ̀ yan fún a lè máa fi kọ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀ mọ́ tí ń gbàtà wá kékeré wọ́n máa ń pè kan ní àgbàdà ilà àgbàdà aago méjì lọ́sàn-án wọ́n fi ń kọ́ wa ni nígbà tó yá wọn ò kàn nípa fún wa o àmọ́ wọ́n jẹ́ ká mọ̀ pé ìwọ́ tó bá gbàdà alẹ́ yàtọ̀ sí oúnjẹ alẹ́ tó bá mú ògì wọ́n á fún ẹ mílkì wọ́n á fi mú tó bá fẹ́ jẹ mọ́mọ́yín mọ́mọ́yín ẹlẹ́yin tẹ́já wà nínú ẹ̀ òun náà lọ́ọ́ tún máa ṣe kí ni lọ́ọ́ tún máa fún ẹ nígbà míì ẹni tí ó gbàwẹ̀ tóun bá mu gàárì ìwọ́ tó gbàwẹ̀ yẹn wọ́n á ní kí wọ́n lọ mu conflate wọ́n fi ń ṣe wá lákìíní àwa ń ṣe kí ni àwa náà wá ń máa gbàwẹ̀ lọ́la máa gbàwẹ̀ lọ́túnla títí bẹ́ẹ̀ so a lè ṣerú àwọn ọmọ wa bẹ́ẹ̀ náà lákin anabi muhammad sallallahu alaihi wasallam
anabi ni pe ni adibu awladakum dinakum li yuqima ba'dakum dinakum e ko awon omo yin ni esin ki won ba le gbe esin yen dani leyin ba teyin ba lo ton so ta ba force awon omo yen ta se won loju kokoro pelu awon hikima ti won fi n gba awe agboro se be fun won amo ti won ba ti balaga o ti do ran yan le won lori lati kini lati gba awe yen inshallah a duro ni bibai a ma tesiwaju lori awon nkan meji to kun ta gboro ri lara eni to fe gba awe lati gbe ko to le gba awe meji la kai oku meji alakoko ni islam elekeji ohun na ni majority oni to gboro balaga ko to ni ko le gba awe koro ko se ro fe ni kokon wa سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته